Deuteronomy orí 10 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 22. Nígbà náà ni Olúwa wí fún mi pé, gbẹ́ wàhálà òkúta méjì bíi ti ìṣáájú, kí o sì tọ̀ mí wá lórí òkè náà, kí o sì ṣe àpótí igi kan. Èmi ó sì kọ ọ̀rọ̀ tí ó ti wà lára wàhálà ìṣáájú tí ìwọ fọ̀ sára wàhálà wọn nì, ìwọ ó sì fi wọ́n sínú àpótí náà. Èmi sì ṣe àpótí igi ṣítìmù kan, mo sì gbẹ́ wàhálà òkúta méjì bíi ti ìṣáájú. Mo sì lọ sórí òkè náà, wàhálà méjèèjì sì wà lé ọwọ́ mi. Òun sì kọ òfin mẹ́wẹ̀ẹ̀wá sára wàhálà wọn nì gẹ́gẹ́ bí ó ti kọ ti ìṣáájú, tí Olúwa sọ fún yín lórí òkè náà láti inú àárín iná wá ní ọjọ́ àjọni. Olúwa sì fi wọ́n fún mi. Mo sì padà, mo sì sọ̀kalẹ̀ láti orí òkè náà wá. Mo sì fi wàhálà wọn nì sínú àpótí tí mo ti ṣe, wọ́n sì wà níbẹ̀ bí Olúwa ti pàṣẹ fún mi. Àwọn ọmọ Ísírẹ́lì sì dìde ìrìn wọn láti Bérótù tí í ṣe ti àwọn ọmọ Jákánì lọ sí Mósèrà, níbẹ̀ lé Árónì gbé kú, níbẹ̀ lé a sì sìn. Éléásárì ọmọ rẹ̀ sì ń ṣe iṣẹ́ àlùfáà ní ipò rẹ̀. Láti ibẹ̀ wọ́n sì lọ sí Gúgódà, àti láti Gúgódà lọ sí Jotbati, ilẹ̀ olódò omi. Nígbà náà ni Olúwa ya ẹ̀yà Léfì sọ́tọ̀ láti máa ru àpótí májẹ̀mú Olúwa, láti máa dúró níwájú Olúwa, láti máa ṣe ìránṣẹ́ fún un, àti láti máa súre lé orúkọ rẹ̀ títí di òní yìí. Nítorí náà ni Léfì kò ṣe ní ìpín tàbí ìní pẹ̀lú àwọn arákùnrin rẹ̀. Olúwa ni ìní rẹ̀, gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run ti ṣe ìlérí fún un. Èmi sì dúró lórí òkè náà gẹ́gẹ́ bí ìgbà ìṣáájú, ní 40 ọ̀sán àti 40 òru. Olúwa sì gbọ́ ti èmi ní ìgbà náà pẹ̀lú. Olúwa kò sì fẹ́ run ọ́. Olúwa sì wí fún mi pé, dìde, mú ọ̀nà ìrìn rẹ níwájú àwọn ènìyàn, kí wọn kí ó lè wọ inú rẹ̀ lọ, kí wọn kí ó lè gba ilẹ̀ náà tí mo ti búra fún àwọn bàbá wọn láti fi fún wọn. Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ, bí kò ṣe láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn lé ọ̀nà rẹ̀ gbogbo, láti máa fẹ́ àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo, láti máa pa òfin Olúwa mọ́ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ lé àṣẹ lé òní fún ire rẹ̀. Kíyèsí, ti Olúwa Ọlọ́run rẹ lé ọ̀run àti ọ̀run dé ọ̀run, ayé pẹ̀lú tí ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Kìkì Olúwa ní inú dídùn sí àwọn bàbá rẹ̀ láti fẹ́ wọn, òun sì yan irú ọmọ wọn lẹ́yìn wọn, àní ẹ̀yin ju gbogbo ènìyàn lọ, bí ó ti rí lé òní yìí. Nítorí náà ẹ kọ àyà yín nílà, kí ẹ má sì ṣe ọlọ́rùn líle mọ́. Nítorí Olúwa Ọlọ́run yín, Ọlọ́run àwọn ọlọ́run ni, àti Olúwa àwọn olúwa, Ọlọ́run títóbi, alágbára àti ẹlẹ́rù, tí kìí ṣe ojúṣàájú, bẹ́ẹ̀ ni kìí gba àbẹ̀tẹ́lẹ̀. Òun ní máa ń ṣe ìdájọ́ aláìní baba àti opó, ó sì fẹ́ àlejò láti fún un ní oúnjẹ àti aṣọ. Nítorí náà kí ẹ̀yin kí ó máa fẹ́ àlejò, nítorí pé ẹ̀yin ṣe àlejò ní ilẹ̀ Íjíbítì. Kí ìwọ kí ó máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, òun ni kí ìwọ kí ó máa sìn, òun ni kí ìwọ kí ó sì faramọ́, orúkọ rẹ̀ ni kí o sì máa fi búra. Òun ní ìyìn rẹ, òun sì lọ́lọ́run rẹ, tí ó ń ṣe ohun ńlá àti ohun ẹlẹ́rù wọn nì fún ọ, tí ojú rẹ rí. Àwọn bàbá rẹ sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì ti àwọn ti 70 ènìyàn, ṣùgbọ́n nísinsìnyí Olúwa Ọlọ́run rẹ sọ ọ́ dàbí ìràwọ̀ ọ̀run ní ọ̀pọ̀lọpọ̀.